Koda. Bo wa kan ka ba obirin lo po gan. Te ba be ke sura yin lo wa en to fe ju ninu bi ka ba re ni so. Lo wa ti ma. O ba ti ma. Iyen ni wo na o pu forward si. Ino lo si no. Ino re odun. Bo ya ko fa la ni. Ko pa ni di ni. Ko gbo mu re mu ni. Ko mu eti re mu ni. Ko se gbo e. Ye ba se pe ni okunrin go pari yanyan ni so Salu ala nabi karim a jo de la lon jama bi e ba se pe okunrin go yanyan nitori pe nu sababi ti kiko otun fi sele toko lo ya bi ko ra won adam tawafu kul jinsi aibara emu nipa kadijoba re ni lopo ti o si pose ta ba fe ki awe o ko le abo fe ko le iwo na ogbianju imi to ba ku si nibe o ma be o bi be ke o lo wa ko tete tun se bo so ogun lo ra ni bagun mu ni bi wa keko ni wa ra koko ni lohun mo ko won le ko to ma saroye le larba kini ya po tu ama kora won le nitori tawafu kul jinsi awon opolopo awon ti won meko won lo se iwe won lo se tira nipa bi ti wo ko lo ka to bi da pe kiko yawo re le abi yawo re ko le ko ni je nitori ori bed o ko nbe e ma ri al sirarun al jinsiya tira ni madina mo ti kokora al sirarun al jinsiya then our sexual secrecy o se pupo be ni o ba ma ke o do ba ka ti ra un un yawo re ni jama ni pa kini won yo meto e to obirin ni ini o je ki owo na ni bi nto na ba fe ti wu okunrin na si gboro obirin na si gboro ma obirin na gboro ma to obirin na wa ti won se won se to obirin na kaifa tumati'ina zawjak ba o lo se le poko re ni gbadun tira na nbe o na wa ni lo pe awon laruwa ti pe ntin ko ma ma won nu ni aya la o wa ona wo la won gba ti kiko ni fi ma po ari pe nbe yen ko lo won wan se iwe bo lo se le poko re ni gbadun yo ya won na won man toko ro fe bi ko ma fa won re la loyan ni ni gbogbo e bi ko ma fo re gba ko ma fi la lo ni bi ko ha bo leti ni bi ko ma ko bo leti ni o gbodo ma yi ti o se ona to gba ma yi pe to wo ni ko ba n test gbogbo e bi to ba ti mira bi to ba ti mira to ba so le yi beju wa ma pe le o ja si mo ja le ni yes correct jama nizam edakun ke soro erin o dabi erin ni ke soro erin rara oro erin ko oro erin ko tori nu awon apa kan ti ma fa ka kore ni lenu kokunrin lohun o maro yo se to n ba dori bed o ya o ya ni yo ma mi mi olokele o sa be so ina sa jama ki kora eni islam o fe a fera ka kora eni mo ra kan won si anfasi adoto odun ti won ti ta ti fera won ah mo ki an ku se mo ni e ku roju e ku amumara e ku suru eyin mejeji lata adoto odun ni isa ara lọdun mẹrin márùn tan kọra wọn lẹ nígbà tí wọn ò mọ iyì tí ń bẹ nínú káfẹrẹ ni tá a bá ti fẹrẹ ni ribat okun ni okun mukaddas only one tó mọ ni téèyàn bá máa kò ní máa lérí pé kò ní máa sáré pé mo fẹ́ kọ ìyàwó mi lẹ nítorí
sababun tawfiq sababi ti o to nkan islam wa ri pe aiwa ba ma nitori pe mi o fe ke koran yin le awon mushkila ailiya family problem o ma sele to le fa ke koran yin le wa ni e koran yin le o fi eto si ona ti kiko won o fi ni sele ni aya ami en le wa pada wa kore ni le ngba ti gbogbo eto ni o ba sise kila al quran wi wallati takhafuna nushuzahunna fa'izuhunna wajuruhunna bil marajai wadribuhunna fa'in ata'nakum fala tabghu alayhinna sabila wa kana Allah aliyan inna Allah kana aliyan kabira wallati ta'afuna nushuzahunna awon kan be nu awon yawo yin te mama daju pe koni gbo koni gba e ma ni o da ya jade nle mi ma lo da ma wa ko eru e islam wa na ona meta kale ti iwo ko gbodo lo laarin meta eta yan bolon ba setan ti on pe won loko ara won won ri oro won yan ju akoko faizuhunna ito akoko si ni pe pe joko o se wa si fun ti iwo ko ba ma wa si si ba ba ma wa si si fun ni nasia imara so ada ban se nsi awon ma wa ni dagba yi ma je awon ma yo ko se wa wa o si ni fe re wala nwa ti o da o wallahi koda o bura lori ro pa pa wallahi mo ni fe re wallahi ta ba ni ka ko gugun ti mo ni fe jo laye ko se lomi ko se lomi a fi wo ko vi le pe pada awa si wa si njo mi obirin mi ya ri pe gbogbo n tan wi mi o faro ye kankan gbo awa ta ti e ja la fa ba ba ma ya alquran ni wa ba ba mu hadith wa ni kila wi tele kila wi tele yi ta wi ni wa si la na kila so ke la wi ji ta wi lo a gbo lo ja ni san jo ni ta wi na nu wahajuruhunna ni wa da ba se yen titi tori pe ko se kene kan e wa se ona ni wahajuruhunna eyan lodi fil madaji lori ibedi e di jo sun ameyin le ko sira yin e ni bara yin lo po obirin ba la gidi pe mo kuku le se nta an bi ti le o baraye kini so rin wa fun aba gari mo ma so won nirin lenu o baba o se se ki won awa ni yawo meji so ya pe no company kan le ngbe o le wu lori to ba ni to ba se won gbe lo ta won na se o pe yawo to ku ya mo fe se o nisin mo fe awa ni ko ma pariwo ti ma n tin dun ma ki ton ma gbo nizam mi ma tin pariwo ohun to ni bi o ba se ko se e ba mura yo kan lekun yo ja lekun ara o ti gbona e o ara re o gbona lati ori kan se tori ko ni sun ah ohun ke owa ye pe yawo kan na ni to ni mi o le wu lori ki won na ma play music to dabi ko ma gbo e ma ntin gbo ti won na njo to nse fari to nse ti won na won wi pe e bo lo bi mi na o gbe mi wale lola ti o mo to se ma n gbe mi wa o ro ke mo tan ta ni o bi mo tan ta ni mo se kuju yi na o mo wu lori ọmọ apá ọrọ aṣọ
ma jade nrole yo jole wa pe o wa ja parija alabi ja parija iwo lo de doro yi le omi de ni ma se beyen be to ba di pe ikeji na o wulo torobirin mi buru inu buburu re o ngan le o te le mani fe si o bani mi nbe ki fe ke to sin pupo olon lo ma iya ta pari anything wo mo doko alo ba si ogun bi o se tan ni ama abara won sun ni jotan se ogun ni won yari pe o tin ni lara ju o se nwo mo ai ma iru ojo be tan pari ni jori pe olon o fun ni ife kini ni pupo o kini ya ni won ni ti e ni won ti e o be le de pe o ba ti loyun tan ko fe gbo mo o ti ri jo mo ba won iru eni be be ba le yen lo din bi madoji yo kan ma wo ni titi oloda lo ba ni ti mi o fe ko se tele tele ti o si ni di koko ni mi ni ta ko ni ba ti kadara ti enu ah o wa ku kan wa diri bu una o wa ku nina en bi ti nina ti dinu ama nina yi teyin okunrin na obirin ko iru yi nko te wa mu ese to amura bi ke bere lo baja ti gbo to ba ji gbogbo ju re o wu ina yi nko eyi nko dori bo amu gaira mubarihi nina ti o ni sa logbe ti e wu ara re o ni wu o le fi ru filami ina iru fila ustaz gani lo le fi na e o o n fele o fele abi ri dai o kan fi gba ni iru be hun lati fi fi abuku kan pasiko to wa ko ye kene kan na wa ni mo ti dagba àwọn tí rẹ bá nà ń bẹ̀ wọn fàbùkù kánù ọ̀yẹpẹrẹ torí kọ́ lè yẹpẹrẹ lọ wá èmi náà lẹ́sìn náà báyìí nígbà tí yìí sọ ọmọléèwé nínà ọmọléèwé lọ́nà kì í ṣe ní màá pé ẹjá àdìjọ kẹsẹ́ ọmọra wa wọ níkà sí ìyàwó ẹ ọdẹ abantodajẹ obìnrin mi ò jù yí ló báyìí àbá ojú rẹ ó wù kò sì gbọdọ sọ pọkọ lónà yóò máa sọ pé òun forí gbá ọ̀kadà ni ẹni ó bá ti nílẹ̀ aka yóò sọ̀rọ̀ eléyìí ti kọjá wọn nà ni irú nínà tí wọn fẹ́ ká narú wọn níràn kínkínní àṣẹ kọ tí wọn ajọ sojú ọmọ ẹ kọ mọ lẹ́mọ pọ́n na màmá ò abùkù la fẹ́ kó mọ̀ nígbà tó bá wò yóò sun ẹkún pé ah tí wọn ti wọn sunkún àánú rẹ náà gbọdọ sí ọ wà pè mara ọ wà pè ká parí ìjà ni ọ wà lọta ọ lọra five alive ehò ọ wà ra suya si àwọn nǹkan mẹ́ta tí ìsìlámù kíkọ́ yà bá lẹ̀. وإن كفت شقاق بينهما فابعثوا حكما من أهله وحكما من أهلها إن يريدا إصلاحا يوفق الله بينهما إن الله كان عليما خبيرا وإن خبتم تبا ماما داجوتك شقاق بينهما دارو داكوان تنسل الاني وإياك باتوكو fabazun akama mini alihi eyan e lo wa oludajo ti o aparija emenikan ninu ara ile e wa akama mini alihi e to lo we nikan ninu ara ile obirin amejeji kan wa pari ejo yurida isla yuwafikila ube bo ba ye pe awon amejeji fe satunse ni olohun fi han se gonge kan latunse se ayafi to ba ye pe ikan ninu won so nbe won so iyalaya oro si loni ìyẹn ò lánìyàn pé kàtún tí ó ṣe nù. eléyìí ò lánìyàn kàtún tí ó ṣe nù. ẹ ò bí ìyá ọmọ ni sọmbẹ. ìyá ọmọ nílọlẹ àná rẹ nílọlẹ ẹjà ẹ wà á jà olórí burúkú ọkọ olòsì ọpọ ọmọ mi fún mi ni
on me dit ma bo diri asi ma won ti po renu na wa nigba to wa ebe kun lo nsun ta ibi fun o ije o bi ro ti o bi parija ije tu oko mo e aburo me kan ja wa le oko re o lo bi jo meta ba an ni wa pari e o wa rojo aburo temi na rojo mo ri pe oko je bi die baba mi wa bere si da omo re lebi o da lebi oh oh eh si soto baba o lotan awa pe omo ni o je bi o mo mama ni o mo mama ni o tori un o ni bi tin o gbo si o mo be ko ri le lo nsun ni se lati je ta to ti de o le le mo be ko ri le oko pe mo je ko oko koju re le ro ni o je bi o ko le ri le oko gbe ni o ma binu adike odi omo epo bi o se pada sinu won ijado ni lati jona bi le pe yo koko nle oko awon ti won ma ja pari nu aba wa kogun rahimahu la uti kunisi obi o makan won wa gbe lo o wa lo oko ija wa sele die to ba kerude baba si ba ale fala wa le an ba jade e ba si won o de na tan le ru won la gbaja lo na ba wa ki ilode na jane iya lo koko lo be won je se ba ri bo se si koda o ti keru e wa yani sorry bi o ba keru e jade ni wakati kan ati won na o keru jade ko pada sile oko re wa dele ni ba ti wa dele awon ara le wa lo de oko joko ni oko ni eh won pe eni to ni oni gba ko sun be ni oje mi o tara o ti ma pe yo pada din mo ma baba to bi ko ni gba ko se ru pale awon to fe ki kile omo won o danu nsin be nle oko un disin nbe me disin ama wo ya to fun o fun ja se fa na npe wo yi o re ti gun ti oni la kai iru re lo ye ko ma mi o fe tele se le gba ti bu ori be ah mi o emi ko daru to ba yen ah bu mi bu mi yurida islaha yuwafiq Allahu bainahuma inna Allah kana aliman khabira àwọn olùdájọ́ yìí ti máa gbèrò pé àtúnṣe làwọn fẹ́ ṣe ọlọ́run sì fi wọn mọ̀nà tó ń fi ràtúnṣe ṣe àwọn àyàn bẹ́ẹ̀ kí ni ìsìláàmù ń dínà ẹ sáàmà kọ̀ọ̀rọ̀ àyìn iṣẹ́ iná ni ń dínà bàbá wa ṣe gbogbo ń ta wí tí ò wá mú tọ́lọ́n ti kọ́ pé ó ní mariala tí wọ́n lò ká tó kọ́ yóò padà wá ṣẹlẹ̀ náà ni ànábì kọ ìyàwó rí àwọn sàábé náà kọ ìyàwó rí tí ń fi ń jásí pé bí wọn náà bá kọ ìyàwó rẹ tí lè ṣe tàbò sí lẹ́yìn ìgbà tó ti lo gbogbo solution tá a wí tí ò wúlò ọ lẹ́sẹ̀ ànábì kọ ìyàwó kan nígbà tó ọlọ́run sì ló ń pa láṣẹ pé ta lẹ́yìn náà ẹ máa bọ̀ tẹ́ ń bá ń fẹ́ ọlọ́run àtànábì àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ ọlọ́run ẹ máa bọ̀ kí n kọ́yìn lẹ̀ ó gbọ́ àwọn ìyàwó aisha maimuna juwera olúkàwọ́ ní nùrí dúkà ó yá rasúlà ìwọ là ń fẹ́ n ò fẹ́ lómi ànábì wa bẹ̀rẹ̀ sí bèrè lọ́wọ́ ẹni kọ̀ọ̀kan o ní máṣí jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan ó gbọ́ pé mo ti dọ́dọ̀ rẹ kó máa béèrè pé kí lọ wí fànábì wọ́n ń dọ́dọ̀ wọn bàbá ti adọ́ náà ah ìrẹ́ mu fẹ́ ìwọ́ mu fẹ́ ìrẹ́ mu fẹ́ àfẹnìkan ah ó lèmi ò lè máa gbélé ànábì ebi ń pa mí lọ mọ jẹ bẹ́ẹ̀ ni ebi ti ń pa wọ́n ló jẹ́ wọ́n béèrè ni wọ́n tá ń yọ ànábì lọ́lọ́run fi sọ àyà yẹn kalẹ̀ sọ́lọ́n lẹ fẹ́ ni àbí oúnjẹ sá ànábì lẹ fẹ́ ni àbí o èyí tó bá fẹ́ ànábì kó jókòó èyí tó bá fẹ́ ànábì pé ọ ní mo fẹ́ kọ́ ọ lẹ̀ ànábì wà lọ béèrè láàrin gbogbo kọ̀ọ̀kan wọn níbi títí wọn ń béèrè kan wọn ni òun kọ́ o. èmi ò lè jòkó. mi ò lè jòkó. ajokò ń ṣòro lérè. ànábì wà ní o sì kẹrù ẹ
ọlọrun wa bọ lẹmi gungun awon eyan wa ri ya taqulul ba'ra igbe ran kun mi ni nje ni bi owojo na la ilaha illallah o ko annabi ile sallallahu alaihi wasallam atunra ni o ko le na to ja si pe ni wa to fe o ya iti ki se die o si fine awon ya wo le wa ri pe eleyi fine ju gugu wa ilo ndi annabi o ni gbagbe wa awon adogbon bi ete obirin won ni jo mo tan annabi fe nti o fe olohun mo mo se se de ni njo to ba ti de to fe fo kan ola sati ni a'udhu billahi minka olohun so mi lowo re olohun ri pe inu re o dun se o ogbe risi ni ko ma ko ma ete ni annabi na de yo se sa ni a'udhu billahi minka annabi na si gbon emi e ama keru e nisinsin kilo de ah o keru e ni a'udhu billahi minka on so lodo mi a je ko mo laburu lo nka kun ama keru ko sin ti o pa po ah awon yawo yin lo nkan wu ni ah ayawo na ni ko wu eto o foro lo yale re o so de ni lo ko foro lo yale e o o fi o wa tele ana ebi ko eleyi na nitori pe ini titori un la nabi ri islam wa ni inu pe mi o fe ke kora yin lese ki ko na to wa di gan te di part to ko lu ko konu le are o di gba to ba di eleketa o le ko le loni ko tun gba pada ko ti iburu o le ko le lele keji ko tun gba pada eleketa to ba lo ko le lo le gba pada ma abi to ba lo loko mi to wa bi ma sohun o aboko to n ba lopo oko to wa na lohun o fe ma lo le gba yawo n pada lai je be to ba ti ko le meta to la kun abadinu e kora yin le lai non ni islam na nse nbe ala fe ke kora yin le awa ko le la koko mo ko le anti talk ma lo nfe omo ma je o ke ru jade inu ile na ni ko ti se ida osu meta ko si ma pa ara so yo si ma pa ara so yo ma tote a ma dirun yo ma dirun yo ma yun idi re si ara bra to ri re le yi ko le gba pada pe ah aduro eleyi ni ojo lo